Shani Omala àdúrà mi fún gbogbo ẹni tó dùn fún àpàdà sábúrú kọ́lọ́ máa mú bá wọn gbogbo ẹni tó sunkún kọ́lọ́ bá mi rẹ̀ wọ́n lẹ́kún torí pé ẹkún yàtọ̀ sẹ́rìn ẹ̀rín yàtọ̀ sẹ́kún ẹkún tún pọ̀ oríṣiríṣi ọ̀tọ̀ lẹ́kún ayọ̀ ọ̀tọ̀ lẹ́kún ọkàn láìláì yọ mí lójú ohun tó ṣẹlẹ̀ sírú ẹni bẹ́ẹ̀ ó jẹ́ kó lọ ní òfin lè bú sígbè ṣùgbọ́n ẹkún ẹ̀ ọ̀gọ́ lọ jẹ́ ẹ̀ka lè máa sún. Arogunmasa Ishola Saidi iyan àtẹ̀bíṣẹ́ ọ̀gá ńlá. Akobi Wasbar Saidi mo dúpẹ́ fọ́ọ̀lọ́hún tó ṣọ́ àdébí. Ó ní lọ́jọ́ lámìsì tá on the 27th. Alabi Pasuma join me. I want to mọ́jú 28. Ìyẹn lábúlé gba Saidi Starland ṣáàlàwáyé. Olùgbàyè ló délé yìí sílẹ̀ wípé táwọn bá ti ṣe tọ̀sọ̀tọ̀ àtúnṣe sálẹ̀ mọ́jú kí n kọ́kọ́ má ṣe ibi yẹn wá sí o. Olùgbàyè kọ́ ọ̀lẹ́ oníwàlẹ̀ láyé ń bí. Ọ̀pọ̀ tuntun dé Ishola Arogunmasa. Mo dẹ́gbẹ́ lọ́rùn tí ó papọ̀ mọ́ tẹ̀yàn. Níbi kákọrin tó ní ìtún kágbẹ́dẹ́. Àníbálẹ̀ ẹ̀kọ́ ọ̀nà odò tí a tí ó bá tẹ̀rín tábàjọ́ ẹ̀kọrin já. Ó ń la ọmọ ní gbajúgbajà olórin. Bá ṣe ń ṣètò yẹn lọ. Díjà fún wọlé wa o. Pàfù bí onímọ̀ ṣe láyé ń bí. Bẹ́ẹ̀ mo kẹ́ ń dáadáa alẹ́ bá o ṣe. Sí o kó kalẹ̀ níbẹ̀ yẹn mo kí ẹ̀rọ kí bá tẹ̀. Àti ẹ̀ mọ́ ní bí ròkì bá ṣe jẹ́ sí o ẹ̀ mọ̀. Sani rí yànnà ọmọlùgbàyè jẹ́ sí o wá. Ó lè jọ mọ́mọ́ wa ṣùgbọ́n sí o wá ní. A ní láti ìpọ́nlé rí yànnà kó má ṣe ìṣọ́kú láyé. Kọ́lọ́ má pa Paso fún wa. Pasuma ló ń ṣọ́ ọjọ́ ìbí ìtàyé gbọ́ tìlú dẹ̀ mọ́ wa. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Kọ́lọ́ má pa Paso ọ̀gá fún wa o. PASO Paso Alabi 57. PASO Paso Alabi 57. PASO Paso Alabi 57. PASO Paso Alabi 57. Tó bá mọ̀rẹ̀ tán láṣẹ máa gbàgbé láti fọpẹ́ hàn. PASO Paso Alabi 57. Ajíbọ́lá Pasuma kò má ṣọ ẹ̀ mọ̀ ṣe. Pasuma ò ní mọ̀ ya. Kò ní fọdún eléyìí dágbére ìfáyín. Alabi mi Pasuma. Ọdẹtọ́lá ọmọ ìyàwó àná mi ètò kó ń jọ sí o. Kíkú má pa Paso kárùn má ṣe Paso kó má fọdún yìí ṣòpin ọdún. Ọdẹ ti ṣáàdùn ẹ̀yìn o. Alabi mi Pasuma wà ṣàìmọye ọdún. Pasuma ló ṣọjọ́ ìbí o. Ó ní Ishola mo wá bá ẹ̀yìn o. Pasuma ló ṣọjọ́ ìbí o. Ó ní Ishola mo wá bá ẹ̀yìn o. Torí kò yìí sìn láti inú oyún. Kọ́mọ tó rákòrò kó tó máa rìn o. Kàtó kájọ yẹn láti wá títí. Débi tó ń dẹ̀yìn ó yẹ ká bá yọ. Alabi ló ṣọjọ́ ìbí o. Ó ní Ishola mo wá bá ẹ̀yìn o. Happy birthday to you, Alabi. Ẹ̀mí ẹ̀yà ṣọ̀pọ̀dún láyé, Alabi.
Happy birthday to you. Paso ẹ̀mí yẹn aṣọ̀gbọ́dún láyé Alabi. Kó má pọ̀ lápọ̀jù. Mo kí gbogbo olórin ní ìkàlẹ̀ o. Paso ló ṣáájà ibi olórin ní ìkàlẹ̀. Gbogbo orí social media o, gbogbo olórin pátápátá lákì. Àwọn tó kí Paso lórí Facebook, lórí Instagram, lórí Twitter. Gbogbo yín lákì láláì dẹ́rìn kankan sí yẹn ṣe o. Torí pé Paso ìjẹ́bẹ́ lọ́dọ̀ gbogbo wa ni. Mo sọ pé kíkú má pa ẹ́ o, wá sí ọ̀gá wa. Kárùn-ún má ṣe yẹn o, Alabi ọ̀gá wa. Kájọ mi àárín iṣẹ́ àtàwọn olólùfẹ́ wa. Kíkú má pa ẹ́ o, wá sí ọ̀gá. Kárùn-ún má ṣe yẹn o, Alabi ọ̀gá. Kájọ mi àárín iṣẹ́ àtàwọn olólùfẹ́ wa. Arogunmasa ṣẹ̀dá olórin oníṣọ̀lá. Ariwo kọ́. Arogun ló ń kí ṣẹ̀dá olórin oníṣọ̀lá. Ẹ̀yin tèmi kí lẹ tún fẹ́ tọ́jọ́ ní tó dàpẹ́ lálùjọ. Gbogbo ẹ̀ mú kó wá o rẹpẹtẹ. Gbogbo ẹ̀ mú kó wá o bíbá. Alright. Tànà ti kọjá lọ, tèṣì ti kọjá. Tèṣì ti kọjá o, tànà ti kọjá. Tútùtù lẹ́yìn o, ẹja máa bùkà lọ. Tànà ti kọjá o, tèṣì ti kọjá. Tèṣì ti kọjá o, tànà ti kọjá. Tútùtù lẹ́yìn o, ẹja máa bùkà lọ. Ishola Arogunmasa Akobi àtẹ̀bíṣẹ́ ọ̀gá ńlá. Gbogbo ntàwa ṣẹlẹ̀ ní nítorí Pasuma ní Alabi Ajíbọ́lá ọmọdé tọ́lá. Gbogbo orin tá à ń kọ lẹ́ni nítorí Pasuma ní Alabi yan. Kíkú má pa Paso fún wa, kárùn-ún má ṣe Paso fún wa. Torí pé ó kó gbogbo olórin mọ́ra o. Àtẹ̀yí tó fẹ́, àtẹ̀yí tí ò fẹ́ o, gbogbo wọn ló kó mọ́ra. Ó bọ̀ mọ̀ndé ṣọ̀dẹ̀ má gbàṣẹ wá sí wa Alabi Ajíbọ́lá. All right. Ẹ jẹ́ kí n wá kí wá sí o, olùgbàyè wá sí o. Akọ́láwọlé aláṣẹ̀ríà entertainment. Ọlọ́run ló fi ẹ̀ sí ibẹ̀ kó má ṣe gba ẹ̀ lọ́wọ́ wa. All right. Mo máa ń tẹnu mọ́ o, àìmọye ló ń mọ nínú mísíkì yìí lásìkò táwa yìí pọ́ùn lè débi tóun dé lọ́wọ́ yìí ṣùgbọ́n olùgbàyè ló dé lẹ́yìn sílẹ̀ ò ṣe é o. Ọ̀pọ̀lọpọ̀ nínú olórin tó ń bọ̀ a ò fẹ́ràn ara wa o. Alright, ẹ má pariwo ṣùgbọ́n olùgbàyè wá sí o. Ó jẹ́ ká mọ̀ pé ẹyọ kan ni wá o. Ó jẹ́ ká mọ̀ pé àjọ ń ṣe ni. Tá a bá ti ń bára wọn jà o, báwo la ṣe máa pọ̀ tó báyìí? Báwo la ṣe jọ máa ṣe báyìí? Báwo la ṣe jọ máa gòkè báyìí? Aláwo ló ṣe bẹ́ẹ̀. Alright, ẹ ṣàrin Pasuma pẹ̀lú Sáyídì Òṣùpá. Ìrẹ́pọ̀ ti dé, wọ́n ti jọ ń ṣe pọ̀. Kí ló wá ń ṣàwọn àtàwọn máa bínú síra wọn táàní bára wa ṣe olùgbàyè ló dé lẹ́yìn sílẹ̀ ẹ̀wò ṣe wá sí ìwọ̀n olùgbàyè. Ẹni borí ẹni bì. Tó bá rọ kó síbi tá a ti jẹ, kò ní pọn mi síbi tá a ti mu. Tó bá pọn mi síbi tá a ti mu, èdè ni mo nù tó máa gbà. Mo ti jìyà gan kọ́lọ́ tó fi mi mọ̀ náà. Mo ti sọ́nà ní kọ́lọ́ tó gbàdúrà mi. Mo ti wà lókè kọ́lọ́ má jẹun wà lẹ̀ mọ́. Gbogbo ẹni fẹ́rù ẹ̀kọ́ lọ ń sọ wọ́n dèèyàn. Ẹ má pariwo. Tí n bá ti kó olùgbàyè, mi ò lè gbàgbé Olúwa dá mi láre kó sílé. Olúwa dá mi láre kó sílé òní wà lẹ̀ àlàyé mi ni. Àlùbáríkà mi ni Olúwa dá mi láre lẹ̀ kó sílé. Ó kó sẹ́fúrìtì yàn ọkọ̀ mọ̀dúpẹ́ ọ̀la ọkọ̀ títí láyọ̀ owó ọkọ̀ ìbùkún wọn. Ọkọ̀ Bọ́lá ilé ẹ̀hàn ní London. Ẹ̀gbọ́n náà aláàánú mi ni
olówó orí mi ni Olúwa dáre kó sílé Ọlọ́run kékeré mi ni aláàánú mi ni olówó orí mi Olúwa dáre kó sílé Ọlọ́run kékeré mi ni. Tájú ọmọ lálẹ́ àní London yẹ́yẹ́ mẹ́sàn nílùú London màámi dáadáa ni o Àjíkẹ́ òní mọ̀ ṣe láyé ń bí òní wàhálẹ̀ láyé ń bí bọ́lá àlẹ́ ẹ̀ nílùú London mo kí ẹ dáadáa àwọn mẹ́tẹ̀ẹ̀ta alright àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n mọ̀ wá ara wọn gan kòyókòyó wọ́n nínú miduma wà miduma lè mi tí mo dúró tán láàrin kó sílé pẹ̀lú olùgbàyè pẹ̀lú bọ́lá kò sọ́mọ́ náà tó lè yà wá èmi ni mo ṣe yẹn kò tí ì sí irú ẹ̀ àtẹ̀bíṣẹ́ ọ̀gá ńlá ọmọ rí àlè mi o ọmọ rí àlè mi alright ríà kò kí ń ṣọ́ọ̀gà mi o ríà dáàdì mi ni gbogbo ẹnu mo lè fi sọ torí pé ó fún mi ní jíjẹ ó fún mi ní mímu ó tọ́ mi sọ́nà bí mo ṣe máa gòkè lójoojúmọ́ dáàdì mi ni o wá sí omi ríà olùgbàyè wá sí ọ̀gá wa ni olùgbàyè tó já wá sí ìhùrẹ́ o aláṣẹ Ríyá entertainment. Olùgbàyè ti já wá sí ìhùmí o aláṣẹ Ríyá entertainment. Ọkọ̀ Yétúndé mẹ́bà Ríyáná aláṣẹ Ríyá entertainment. Ṣìnẹ́dù kọ́mpútà gbogbo yín mọ́ kí ẹwà ìlà abúlé gba èèyàn sáyé ìdí o táwọn ọ̀tọ̀rìtì mo kí ẹ dẹ́lẹ́dẹ́lẹ́ mo máa kí ẹ níbẹ̀ agáṣọ mú ti ògbà láyé Mr Prudent àlùbáríkà ọmọ mo máa kí ẹ níbẹ̀ èwo ṣe Alhaji Tọ́pẹ́ Nọ́tíkà mo máa kí ẹ níbẹ̀ yẹn Mẹ̀sí Jáàbì mo kí ẹ níbẹ̀ yìí Sá Mìríndà mo máa kí ẹ níbẹ̀ Mẹ̀sí yìí ṣe gbogbo olórin tó bẹ́ ní kalẹ̀ gbogbo yín là kí Ṣàràfà Nígún Rocky White mo kí á níbẹ̀ Rocky báwo tí mo mọ̀ ó ṣe kí n tó máa lọ mo sọ pé gbá mi létí ọ̀tún kí n tó sì sí ó ṣàmọ̀ pé mi ò lágbára má lágbára fún mi kó máa bá regret o sátidé tó bá máa dá o Jímọ̀ ṣáálá tí mo gbogbo Sunday tó bá máa jìnnà sátidé ṣáálá tí sátidé ṣáláàtì mọ́ sátidé tó bá máa dá Jímọ̀ ṣáláàtì mọ́ gbogbo Sunday tó bá sátidé ṣáláàtì mọ́ ìtàn bàbá gbẹ́kànga.